lódòdè Awaarawa. Gbogbo ìgbà lásìkò ní gbogbo ìgbà tó bá ti wù mí Aláṣàfẹ́ sí máa pariwo lórí rédíò tí wà ní Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Adẹ́fẹ́ Gbénga Adébóyè bọ́ọ̀lù kò sọ̀rùn rè. Kò sọ̀rùn rè. Gbénga Adébóyè alábẹ́fẹ́ mẹ́tọ̀nù tí wà ní. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Adebisi Akanfe jẹ́ngbọ́nà. Jẹ́ngbọ́nà Adebisi Akanfe jẹ́ngbọ́nà. Jẹ́ngbọ́nà. Ó yẹ ká rántí ẹ̀sà ògbín ara ògbójú ọmọ olóde ìgbóolúkẹ́ o. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa o. Láti ẹ̀pẹ́ láyé bá kù bá lọ sọ́run yẹn jẹ́ ti pé wà ẹ̀dá yóò máa fọhùn títí láéláé. Gbénga Adébóyè iṣẹ́ ọwọ́ rẹ̀ fọhùn títí láéláé. Ẹ̀sà ògbé ara ògbódò ọmọ olóde ògbóolúkẹ́. Ọmọ oníkẹ́ ẹ̀yìn gẹ́dẹ́ ẹ̀sà ògbé ọmọ àfòdé sàkànrì tí wà ní Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Awaarawa lódòdè Awaarawa. Adé bàṣẹ́dé bọ́nà ọba mi ṣe lámọdé náà láti ṣe dé. Ọlọ́run bá mi ìbà rẹ o. A sì ṣàdédé nítorí dídé báyìí ní tewé adé bíbọ̀ báyìí ní tẹ̀wé ẹ̀bọ̀ tún lọ́ba mi nínú ní kẹ́ mọ́ tó wá sí lónìí ìfà lóní kẹ́ mọ́ fà wá mọ́ra o. Nítorí pé bóbìnrin bá ro kàbáyé afà á má bẹ́. Bóbìnrin bá ro kàbáyé afà á mọ́ra ni. Àtọ̀tún òtòsí báyìí lẹ́yẹlé fi kórè wọ̀lú Àṣàfẹ́ àti dé remembrance náà ni. Kò sí nǹkan kan tá a mọ̀ sí. Ọ̀rọ̀ ti tán láti gbà ìwáṣẹ̀ lọ̀rọ̀ ti parí sílẹ̀ ń bẹ̀ wípé ilé àtètè kọ́ṣe ló ti wà ó sì wà pẹ̀lú Ọlọ́run torí Ọlọ́run fúnra rẹ̀. Ọlọ́run ní ọ̀rọ̀ náà. Kákà máa rárá wa létí ni ìdí nìyí tá a fi gbé Adébísí Akanfe kalẹ̀ tá a gbé Oyewale Ashafe kalẹ̀ pé káwa náà tó máa dábẹ́ ẹdun rọ̀ bí òwe náà tàgé fún ọ táwọn kí ọ máa gbọ́rùn sọ̀rùn rẹ o iṣẹ́ lásẹ̀ o iṣẹ́ ńlá gidi lẹ́sẹ̀ iṣẹ́ tí sùn ṣe kó tó díye iṣẹ́ tágbàdo ṣe kó tó dẹ̀kọ́ yan gan iṣẹ́ náà lè lùbọ́n ṣe kó tó padà wá dàmàlà ẹ wò iṣẹ́ lẹ́sẹ̀ o àwọn tí ń bẹ lọ́rùn ò lè wà lé ayé mọ́ àwọn tá ń bẹ láyé náà ẹja mọ́ tó lé ayé ṣe bí fún wọn tán ṣe ń sanjó ní rí bàbá sì wọ́n tó lè ṣe ó sì lórí ìtàgé ayé náà ìtàn náà ní gbogbo ẹ̀ padà wà ìtàgé nílé ayé Adébísì ìtàgé nílé ayé Adébísì nílé ayé ṣe rí rèé àwa ń lọ lónìí nu àní lọ nílọjà tó lọ tí ò dé mú o àwa ò dé lọ nílọ kọkọ tó lọ tí ò dálé odò Adébísì á tó pàdé àwọn èèyàn yìí láìpẹ́ yìí lórí ètò agbára Ọlọ́run nítorí náà kó tó dìwò yí ọ̀la Awaarawa ká máa sọ wípé Awaarawa tó ti wà lórí ètò.